Ẹ káàbọ̀ sí orí ìkànnì wa. Mo kí yín olùfẹ́, mo kí yín ẹ̀yin ará. Orúkọ tèmi ni arákùnrin Isaki. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ní bíbáyìí o, a máa sọ àwọn ìtàn ìgbàanì tó wà nínú Bíbélì. Àwọn ìtàn tí kò wọ́pọ̀, àwọn ìtàn tó jẹ́ pé ẹ lè má ti gbọ́ rí ṣùgbọ́n wọ́n ń bẹ nínú Bíbélì. Àwọn ló wá fún un. Ọmọ Yorùbá ni mí o, ṣùgbọ́n Yorùbá mi ò dáńgájíá. Àwa bí mo ṣe máa ṣe tó jẹ́ pé ẹ máa gbádùn rẹ̀, ẹ má lẹ́yìn ọmọ Yorùbá ni mí. Kí n tiẹ̀ tó bẹ̀rẹ̀, ó láwọn orin àtijọ́ kan, mi ò mọ̀ ìdí tó jẹ́ pé àwọn orin àtijọ́ yẹn a kì í kọ́ mọ́. Àwọn orin bíi ìyanu lorúkọ rẹ, ìyanu lorúkọ rẹ, bàbá mi ló ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, ìyanu lorúkọ rẹ. Àwọn orin ìgbà ayé àtijọ́ kan wà tẹ́ pé a máa mú wá fún yín. Ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn wa fún ọjọ́ òní. Ìtàn tí mo fẹ́ sọ lénìí jẹ́ ìtàn tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n màá sọ fún yín, ẹ bá mi ká lọ.